amon to se yawo e o o ko bere si ni pariwo mu awon omo yi won pe won lo mo buruku pe aje ni won je ke What is all of this about? Please help. Kunle, o do mi lati so fun e pe awon emi okuku ti gbe yawo ewo. Ani lati le awon emi buruku yi jade ninu e. O ma ye mi. Jesu. Mi mo. Mm-hmm.